pé nílùú wúrà òwìwí ni olórí ìlú wọn. Òwìwí ni olórí ìlú wúrà. Ìlú ẹyẹ kọ́ o, ìlú àwọn èèyàn ni. Ṣùgbọ́n òwìwí lórúkọ olórí ìlú wúrà. Igbákejì rẹ̀ tó jẹ́ ọ̀túnba àdán ni. Àdán, òwìwí tẹ́ wá wò yẹn olójú ríran. Olójú ríran. Ó gbọ́n tinú tẹ̀yìn. Ó gbọ́n tinú tẹ̀yìn nílùú wúrà. Ó sì láyà bí kìnìún. Ó nígbàgbọ́ nínú ìtọ́nà ń fún nínú ọgbọ́n. Àdán tẹ́ wá wò yẹn tó jẹ́ ọ̀túnba òwìwí, àwọn ẹgbẹ́ oríṣiríṣi làdán ti ṣe. Àdán wà níbí, ó wà lọ́hùn, ó tún wà láàrin àwọn pípani ipá. Wọ́n ní a máa bá wọn jẹun pọ̀. Kíní kan pa òwìwí àtàdán pọ̀. Ìforíbalẹ̀ ni. Ayé wa pariwo. Àdán àti òwìwí ń forí balẹ̀ lójú kan. Ẹ jẹ́ káwọn ìmíì náà tí wọ́n forí balẹ̀ ń bò míì, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ òwìwí. Káàdì náà tó sún sẹ́yìn rárá o. Àdán ti di ọ̀tún ìlú. Ìgbà tádán di ọ̀tún ìlú tán, wọ́n ní àwọn kan ní kó wá ṣojú àwọn, ni wọ́n ṣe mú gẹ́gẹ́ bí ọ̀túnba. Ṣùgbọ́n àwọn alátìlẹyìn àdán àtẹgbẹ́ rẹ̀ ò gbà, nítorí wọ́n wò wípé ẹ̀jẹ̀ ni wọ́n fi ṣomi ń tiwọn. Wọ́n ní bó lẹ́ẹ̀ṣì ti àdán sẹ́yìn. Ọwọ́ wa ni ìjọba igbó wà. Wọ́n mọ̀ pé tádán bá wà ńbẹ̀, èròǹgbà wọn láti gbanú igbó yóò tètè yá kíákíá. Ìyẹn níbi tí wọ́n ń pè ní ilé wọn. Ilẹ̀ wọn ni wọ́n ń pè é, ṣùgbọ́n inú gbóhùn kì í ṣe tiwọn. Wọ́n wá nígbàgbọ́ pé àwọn baba ńlá wọn ló tẹnu igbó ọ̀hún dó. Wọ́n wá ń jẹ ìran àwọn aláìléèyàn. Wọ́n ń jẹrùn nítorí pé àwọn jẹ́ ìran alọ́nilọ́wọ́gbà, alárìnkiri àti onímọ̀dàrú. Àwọn afèrú gbàbùkún ni wọ́n. Ìdí náà tí wọ́n fi pa ìtàn pé àwọn làwọn ní gbogbo nǹkan. Wọ́n gbàgbọ́ pé àwọn funfun lẹyẹ ń ṣu. Àwọn ní á gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́. Wọ́n sì nígbàgbọ́ wípé òwìwí ò gbọdọ̀ lágbára ju àdán tó jẹ́ ọ̀tún ẹ̀ lọ. Bó láti ṣe, wọ́n wà lẹ́yìn àdán igbákejì ọ̀tún, igbákejì àdán, igbákejì òwìwí. Àwọn ọmọ wọn ti ń lálàsí nílùú òwìwí. Ààrẹ òwìwí jọba, àdán jẹ igbákejì. Ní gbogbo nǹkan bá dorí kodò lórí igi. Ogun wàhálà ó gbalé gboko nínú igbó. Ṣùgbọ́n wọn à ríro tẹ́lẹ̀. Wọ́n ń ṣètò àmọ́dún sílẹ̀. Wọ́n wá fẹ́ yọwọ́ àdán kúrò lórí àlééfà. Wàhálà tuntun bá tún ṣẹyọ. Wọ́n ń pa àwọn tí tọwọ́ wọn bá bà. Wọ́n ń pa wọ́n mọ́ yàrá nítorí pé ìforíbalẹ̀ kan náà táwọn ń rò wípé yẹ kó jọ jẹ́ ìkan náà tí wọ́n sásá bẹ́ẹ̀ kò bá tí wọ́n mú. Bí wọ́n bá sì ti ń pa wọ́n mọ́ yàrá, pa wọ́n mọ́ bí ìforíbalẹ̀ wọn, orúkọ tí wọ́n ń dá, orúkọ tí gbogbo ayé ń gbóṣùbà fún ni. Ìpakúpa, ikú oró, ìbànújẹ́ ńlá, ẹkún kíkorò, omijé lójú ẹni tí kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ
tó bá rí àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ lẹ́gbẹ̀ẹ́. Nítorí kíni? Nítorí ọ̀rọ̀ àlééfà àti jíjogún ìran oníran. Àgbà ọba, olórí, òwìwí, kọ̀mọ̀mọ́ odó tí ó da ọ̀run lásìmọ̀. Àwọn tó pèlé èèyàn, àṣẹranko ni wọ́n. Ó kàn ń ṣọkà akíní o. Ó ti rò ó títí ṣùgbọ́n àkóbá ni kì í fi tiẹ̀ kó bá gé oko lọ́rọ̀ òwìwí. Èrè tó ń sá ni kó sá ti wà lórí àlééfà lámọ̀ọ́dún. Ó lè mọ́ jẹ́ ìdùnnú òwìwí kí ìlú ó má rojú ráyè nígbà tiẹ̀. Nígbà tí kì í ṣe kó gbégbá ata, bọ́ bá gbégbá ata òun ló sì mọ̀. Ṣùgbọ́n kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà. Ẹni tí lọ sìnkú ẹ̀gbọ́n rẹ̀ ní òò tó má burú ẹ̀ dání, ó ń pète bí àbúrò rẹ̀ ṣe máa sin òun náà tó bá lọ ní o. Àwọn kan ní òwìwí náà ti ṣe bẹ́ẹ̀ rí. Ó ti fi gbógun ti ará síwájú. Àwọn ọ̀ràn tí òwìwí gbọ́dọ̀ wọn kọjá tó fi dolórí ìlú. Wọ́n ní kí lẹ fẹ́ ṣe sí i? Ṣé jà ló yẹ mọ́ bára yín jà? Ṣé ẹ fẹ́ kógun àjèjì kó yín lẹ́rú tàbí kí wọ́n pa yín nípakúpa? Ẹ má retí ìrànlọ́wọ́ láti ibìkan o. Bẹ́ẹ̀ bá retí ìrànlọ́wọ́ ẹ̀ ń tara yín jẹ ni. Wọ́n ní a ti gbàgbára lọ́wọ́ òwìwí ọmọ yín. Wọ́n làbó tọwọ́ bọ̀ wí àdéhùn kan tó jù lọ ni kó tó di wípé òwìwí dolórí. Wọ́n ní tó bá wá yẹ kó dogun, tó bá wá fẹ́ dogun láì gbọ́dọ̀ polówó ogun, wọ́n níbo lòwìwí ó dúró sí. Nítorí wípé àwọn àjòjì gbòdògbò wọ́n ti yí òwìwí ká. Wọ́n wá ń béèrè pé ń bo làwọn agbára bàbá yín wà. Nítorí nǹkan tí àwọn ọ̀tá kó dání ẹ̀ ní wò tán o. Wọ́n lẹ̀ ní wò tán tẹ́ bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín o. Wọ́n ti múra yín lẹ̀ ti lé lọ́gọ́rùn-ún ọdún. Ẹ̀yin ìran ọmọlúàbí, wọ́n ní wọ́n fẹ́ pa yín run ni o. Kí n tí kì í ṣe tiwọn kó lè bá àdí tiwọn nílùú wúrà. Wọ́n ní ẹ ti rí ṣe láwọn ibì kan wọ́n ti jẹ lọ. Ṣùgbọ́n ọmọ yín ò lágbára kan láti sà nínú igbó. Ó ti wà lórí ipò. Ó sì wà lórí ipò. Òwìwí nínú igbó tí nǹkan ìjà ogun tó fi ń tẹ̀ láwọn ẹyẹ wọlé sínú igbó. Bẹ́ẹ̀ ni wọn ò rẹ́nìkan dá wọn lọ́wọ́ kọ́. Ṣé kì í ṣe látọ̀dọ̀ àdán tó jẹ́ gbákejì òwìwí? Wọ́n lágbára àwọn ọlọ́dẹ ò ká wọn. Agbára àwọn aṣíwájú kankan ò ká wọn. Agbára àwọn àbáláyé kan ò ká wọn mọ́. Wọ́n láfi kó mọ́ ṣẹlẹ̀ o. Tọ́bẹ̀ ilé ṣẹlẹ̀ ó kù ò lérè o, kí ló tún kù? Bó o lẹ́ẹ̀ṣe délẹ̀ lérí, wọ́n ti pọ ọ̀nà dàmọ́ yín lọ́wọ́ o. Pẹ̀lú gbogbo ọgbọ́n inú yín, ìwé yín nílùú òwìwí, nílùú wúrà, agbára yín ò ká. Oko ẹrú lọkọ yín wá àwọn èèyàn lọ. Ìlú wúrà ti jìn sọ́gbun. Ẹ ti gba sálámọ́ láyè. Ẹ ti gba sálámọ́ láyè. Bó o lẹ́ẹ̀ṣe ṣèrànlọ́wọ́ ètò ààbò. Ọba tó jẹ́ tí ìlú tó rójú, orúkọ ò ní parẹ́ o. Olórí ìlú wúrà, òwìwí, àwọn ọ̀ràn yín fẹ́ràn yín o. Àmọ́ bó lẹ fẹ́ wá àwọn ọ̀ràn yín gúnlẹ̀ sí? Ilé làbọ̀ sinmi oko. Ilé wo lẹ fẹ́ dé sí tí wọ́n bá ti pa àwọn ọ̀ràn yín run? Wọ́n pariwo títí pé ẹ jókòó yín, ẹ mọ́ rìnrìn àjò. Pé tí ń bẹ lẹ́yìn ọ̀fà jòjé lọ, ẹ kì mọ́tò mọ́lẹ̀, ẹ rìnrìn àjò, ẹ débi tẹ́ ń lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pàdé bí tẹ́ ń lọ, ṣó wá sàn báyìí bí kì í bá ṣe tẹ̀mí tó ń ṣòfò nílùú wúrà. Kí ló kan ẹnikẹ́ni? Torí ẹni tí yóò bọ́rí nínú wàhálà yìí àfi kó múra o.
iwájú ò ṣe lọ nílùú wúrà, ẹ̀yìn ò ṣe padà sí. Ọba ìlú wúrà, àfi kẹ́ ẹ wójútùú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ pe àwọn ọlọ́dẹ o, ọ̀rọ̀ ajé tó ti le kókókó o. Ṣojoojúmọ́ ní ká máa sọ pé ẹ bá wọn kẹ́dùn níbi tí ẹ̀mí bá ti sọnù. Ẹ sinmi ìbánikẹ́dùn ní gbogbo ìgbà. Ojútùú ni kẹ́ ẹ wá o. Olórí ìlú Òwìwí wọ́n ní kí àwọn ọlọ́dẹ kán ṣe kíni, kán tètè yọ àwọn ọlọ́dẹ tó ń tẹ̀lé àwọn sànmọ̀rí nínú ìlú. Wọ́n ní ṣé ó ṣeé ṣe ṣá, àwọn wo ni sànmọ̀rí? Ẹ dárúkọ.